Oreye ye o, oreye ye o, oreye ye o. Ọ̀ṣun oníbúọrẹ, Ọ̀ṣun oníbúọrẹ, Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ́, olóòyàyù, awẹ́dẹ́wẹ̀rìṣà, ìyá aláró, ìyá olódò, oreye ye o, oreye ye o, ẹ̀ẹ́dọ̀ o, omi o, àgbá o, ẹ̀ẹ́dọ̀ o, ọ̀tà o, oreye ye o, oreye ye o, omi o, ọ̀tà o, àgbá o, ẹ̀ẹ́dù o, ọ̀tà o, oreye ye o. Omi ń wọ́rọ̀ yín gẹ́rẹ́rẹ́, omi ń wọ́rọ̀ yín gẹ́rẹ́rẹ́, omi ò lápá, omi ò lẹ́sẹ̀, omi ń wọ́n yanrìn gẹ́rẹ́rẹ́, omi ń wọ́n yanrìn gẹ́rẹ́rẹ́, omi ń wọ́n yanrìn gẹ́rẹ́rẹ́, omi ò lápá, omi ò lẹ́sẹ̀, omi ń wọ́n yanrìn gẹ́rẹ́rẹ́, oreye ye o. Ọ̀ṣun oníbúọrẹ, ṣẹ̀gẹ̀ṣẹ́, olóòyàyù, awẹ́dẹ́wẹ̀rìṣà, ìyá aláró, ìyá olódò, oníbúọrẹ, oreye ye o, ẹ̀ẹ́dọ̀ o, ọ̀tà o, omi o, àgbá